ẹ̀yin tèmi Miyetti Allah àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ elders of the Fulani herdsmen wọ́n ti kó wọn Miyetti Allah mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná mo ní wákà rẹ mo ní wákà rẹ the waka you are singing waka singing ó rẹ ní bọ́ gbé àbò rẹ ní. Yeah, nothing could be so hilarious, nothing could be so funny. Mo ti sọ fún ẹ mo ní awífún ni ká tó dání àgbàjàkadì ni ó fojú ọmọdé wò mí pàkúté tẹ́ẹ̀dẹ́ fún àparò yín ṣẹ́wárí pagili tí ló mú ẹyẹ iná tá bá dẹ̀ dálẹ̀ fún ẹyẹ gúnugún báyìí ẹyẹ bòmí láfi. Ikú mi ò kí ni àwọn àgbààgbà Yorùbá ṣe fún ẹ? What has the elders of Yoruba land, our ancestors, what has Oduduwa done wrong? You are the one victimizing us, terrorizing Yoruba land, killing people. You people are the one mesmerizing our women, mesmerizing and killing. Your governor says that. He said that his eyes is now open. Is it Benue governor? A governor from the north that is prosecuting you guys, that got you arrested. Those of you that were lamenting that it's a fake arrest, they will be back in no time. Nígbà tẹ́ bá lọ gbóúnjẹ fún Miyetti Allah àtàwọn àgbààgbà rẹ̀ ń bẹ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ pé kì í ṣe àlá. Those of you that you are saying it's not for real, you better wake up to reality. You better wake up from your dream. By the time you are taking food to them, that is when you will know what is really on ground for Miyetti Allah and his own rebellious evil carcass. How impossible you people can be! Hey, Lord, I thank you, because when the terrorizing, victimizing kept going on in Yoruba land, even look at what just happened to this Wunmi actress. Wunmi what? I've forgotten her surname. This popular actress, his assistant lost his life. They were on their way along the Ilorin for a shoot. This S-man came from nowhere and started shooting. It was a shootout. The man sustained injury. They rushed him to hospital. He eventually died. Then wọ́n kọ́ tó ṣẹlẹ̀ tó ṣèrè wa. Wunmi kìíní kan woman yẹn máa ń ṣe kọ́mẹ́dì ó bẹ́gọ̀ báyìí bó ti dàgbà ó ṣèdígọ̀ báyìí. Assistant ẹ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ ó bá rìn. Èyí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní oko etí pọ̀sẹ̀ kan. It's not up to one with these bad incidents. Their governor said enough is enough. The governor, the northern side governor that got them arrested said enough is enough, that his eyes is open. How miraculous our heavenly Father can be. Thank God though. Thank God. Because we in diaspora, my heart was never at rest. Yes, that is not the main title. Olórí wa ìyá àfiwà mo wá ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú. Gbogbo ìlú tí òtútù bá wà kì í ṣe òtútù nìkan, even nígbà summer, even nígbà spring, even nígbà òjò, ẹ jẹ́ ká máa wo orí ẹ̀rọ wa. Ṣé mọ̀ pé kọ̀ǹpútà ti wà bó ṣe láptọ̀pù yín ni gbogbo ẹ̀lẹ́mí ti sẹ́ẹ̀tì sórí fóònù wa. Ká máa wo degree bí òtútù yẹn ṣe fẹ́ mú tó àbí bí òòrùn yẹn ṣe máa mú ká tó bọ́ta yẹn ló máa sọ bá ṣe máa múra. So ti yé wa, just this weekend I checked the degree on my phone. I almost forgot each time I go out for work or for anything. You have to check the rate of the winter or of the season that you have, so that you will know how to dress. I just said, but today in school it was very sunny. Even though I checked it before I left home, it was 15 degrees. But I was like, maybe my phone is mistaken. How can today's cold be 15 degrees when yesterday till this morning was so cold on the bed and all that, not knowing that it was so sunny today. Ṣùgbọ́n the way I dress is not as heavy as I still try and wear just like 3 clothes. Do you understand? But it was so sunny today. So that means it was indeed 15 degrees. So no matter the season, before we go out, so that it will enable us on how to get prepared, appearance-wise, the kind of clothes to wear, so that we will not be suffocating ourselves. Check the degree of that season, your weather forecast, I meant. Check the degree. Òyìnbó nípa ẹ̀rọ ayájúmàṣá wọn ti sọ ayédèrú. Bí ọjọ́ ṣe máa rí, ẹ máa wò nínú ẹ̀rọ yín àbí lórí fóònù yín kẹ́ tó jáde. Á lè ràn wá lọ́wọ́ bá ṣe máa múra. Èmi tiẹ̀ máa ń gbàgbé gbogbo ìgbà. I almost forgot. Thank you guys.
ṣé de rẹ́yìn tó jẹ́ pé ẹ̀yin ológun, those of you that your life is all about believing that there is one cause in your background, that is why you have not prospered, that is why you are not prosperous. If you don't have a car, you don't have husband, you are yet to have a child of your own, you are yet to build a house of your own, you are awaiting millionaire, does not mean you are suffering from generation curse, or you are under curse, or you are under spell. All these things does not mean progress in life. I'm not saying you should not aspire for them. Gbogbo ẹ̀yin tó yẹ pé gbogbo ayé yín, gbogbo èrò ọkàn yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà tó, ẹ̀yin náà lẹ nígbàgbọ́ nú ogun, Ọlọ́run á ṣàánú yín. Téèyàn bá tiẹ̀ wá nígbàgbọ́ yẹn nìkan pé ogun jà yí òun kì í ṣayé tèmi. Èwo làwọn ẹni ẹlẹ́ni tẹ́ ń fẹ́ káwọn náà máa ronú bíi tiyín, ìrònú òpònú. Ẹ mọ̀ pé irú àwọn èrò báyìí ó máa ń ya ẹ̀dá ń wèrè. Àti rẹ́ni tí ò ṣiṣẹ́ rárá lọ́pọ̀ yín, òun dẹ̀ ló gbàdúrà jù. How do you expect that miracle to work? Ẹ máa ní ogun, tẹ́ bá dẹ̀ gbàdúrà, ogun lẹ́ máa fi bú, dẹ̀ lọ wá ṣẹ́ṣe. A lot of you out there, you pray like anything, yet you are jobless. You didn't go and find work to do, and you'll be saying it's cause, it's cause. How do you expect the miracle to happen when you are only prayerful with no action? Please, if you believe you are under spells, don't influence others to have the same wrong mentality. Ẹ ti rò pé téèyàn bá tí ì lọ́mọ, tí ò tí ì lọ́kọ, tí ò tí ì nílé, tí ò tí ì lọ́kọ. Irú ìgbésí ayé rádaràda wo ni pé èèyàn yẹn ogun jà ni? Ẹ̀yin dẹ̀ lẹ gbàdúrà jù. Ẹ wo, ẹ jọ̀ọ́. Omidan Ìyáàfin Bukky Jesse, please, wherever she may be, ẹ jọ̀ọ́ ẹ bá mi share. Let this video, a message get to her. Ìyáàfin Bukky Jesse, súnmọ́ mi níbí, torí ìsúnmẹ́ni là ń mọ̀ ṣe ẹni. Do you understand? Please, I've come to address, to encourage you about your spiritual father. Because I watched of recent Mommy Alashabi's updates, and she's so worried. I know she loves you, Mommy Alashabi loves you, and she's so worried about you, and you are also worried. I know you love your spiritual father. Please, do you understand? You might be wondering that, yeah, but nígbà mìíràn àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí. Mo fi Ọlọ́run bẹ̀ ìyá mi. I know you love Genesis, but we ladies especially, most times in the area of expressing love, we get it wrong when the love is facing hard time, is facing challenges. Ilé ayé láti bá kí wọ́n fẹ́ wọ̀ yín láàrin lóòótọ́. Ilé ayé láti bá kí wọ́n gbé nǹkan jẹ fún olódì Genesis látàrí pé kó ṣáà máa wù ẹ́ níwò ìríra, kó má fẹ́ rímì rẹ látọ̀mọ́. Tó dẹ̀ jẹ́ pé òjò ti ń pa gúnugún ẹ̀yin méjèèjì bọ̀, ilẹ̀ ti ta sí. Ìmùlẹ̀ ẹbí lẹ jẹ́ nípa ti ìrìn àjò ẹ̀mí. I understand what you are going through, that all your effort on him. I understand your plight. Ṣùgbọ́n ìyá mi, sùúrù àtàdúrà ló máa ní. Okú ìhórí káwá rírì. Gbogbo bí Mommy Alashabi ṣe ń jẹ́wọ́ bó ṣe tó yẹn, ọkùnrin ni dádì wà nínú Olúwa Genesis. Ọkùnrin, kò sí nǹkan tí yóò bá fi tírẹ́tì wọn jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò gbà tí Mommy Alashabi àti K1 The Ultimate jọ ń pò bọ̀. Bó ṣe ń kó fún K1 tó, bẹ́ẹ̀ lè gungun K1 lé sí, torí pé wọ́n mọ̀ pé ọkùnrin làwọn. Bọ́kùnrin ṣe rí nìyẹn. Obìnrin ló lè sáré pè wọ́n pé ẹjọ́ máa bó ṣe jẹ́ lélẹ̀ kìnnìkan. Ìyá mi, ìwọ ló máa ní sùúrù, mi ò ní parọ́ tó ẹ jẹ. Báwa bá tètè ló bá Mommy Alashabi, torí bẹ́ẹ̀ mi ṣe ń wo ọ̀rọ̀ yìí. Èyí ṣe rí nígbà míì kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì tó Ọlọ́run ò mọ̀ sí. Tí n bá ròyìn fún ẹ ilẹ̀ àkún látàrí gbogbo àwọn tó ti jẹ́ olólùfẹ́ sẹ́mi náà nípa ìmùlẹ̀ ọ̀rẹ́ gidi táyé ti kó wà láàrin bí ilé ayé ṣe rí nìyẹn. I'm not, do you understand? Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. I'm not involving Sọjí o. Èmi ò sí ń bẹ̀ o. Èmi ò mọ nǹkan tí ṣó ti yé yín. Èmi ò mọ̀ bóyá Sọjí, mi ò tiẹ̀ tí wo fídíò ti Sọjí kankan, ṣùgbọ́n gbogbo nǹkan tí Mommy Alashabi sọ pé Sọjí ṣà ní àwọn máa ń sọ̀rọ̀ time to time. Ìrì ayé láti bá àwọn èèyàn sọ̀rọ̀ time to time tó rí téèyàn wò. Ẹlòmíì dẹ̀ ń sọ̀rọ̀ time to time lóòótọ́ tó yẹ pé a máa bàyàn jẹ́ fẹ́ nìyẹn lóòótọ́. Ṣùgbọ́n èmi ò rí àrídájú, mi ò bá Sọjí wí. Ṣùgbọ́n gbogbo orúkọ báyìí nípa ẹni tèmi náà
fẹ́ràn bí ọ̀rẹ́ ìmùlẹ̀ àǹtí ìmùlẹ̀ gbogbo wọn bẹ́ẹ̀ yẹn táyé kó wà wá láàrin. Mo tiẹ̀ láàbúrò ìmùlẹ̀ kan tó jẹ́ pé chọ́ọ̀chì tí mò ń lọ gbà yẹn Christ Embassy wọ́n kówó wà láàrin gbé tí mi ò dẹ̀ ṣe ẹlẹ́dàá ọmọ yẹn. Àṣé gbogbo nǹkan máa ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Pásítọ̀ TGJ kan sọ pé àwọn kan wà tó jẹ́ pé àkọ́ nípa àyànmọ́ wa pé wọ́n máa wà nínú ìrìn àjò ayé wa lọ sígbà tí pẹ́ fún pípẹ́ kì í ṣe nípa ikú kì í ṣe karùn-ún. Ìrìn àjò ẹ̀yin méjèèjì ẹ̀wọ̀ àti dádì rẹ nínú Olúwa Pastor Genesis ó lè jẹ́ pé òpin ti dé sí fún dáadáa àbí lọ́jọ́ iwájú sùúrù ló máa ṣe ìyá mi. Mo fi Ọlọ́run lọ́ máa gbàdúrà ṣe bí yàn Ọlọ́run ní kò dẹ̀ ní sùúrù. Wọn ò bá má gbé kọlu ẹ mọ́ kọ́ búlọ̀kù ẹ wọ́sọ̀ ó máa ń rí bẹ́ẹ̀ ṣùgbọ́n bó bẹ́ẹ̀ bóyá òtítọ́ àfojú hàn. Gbogbo ètò mọ́mí Aláṣàbí wa ń ṣe yẹn kọ́ ni ọ̀nà ìyá mi. Mo fọlọ́run ọba bẹ́ẹ̀ lọ bá mọ́mí Aláṣàbí sọ̀rọ̀ gbogbo orúkọ báyìí sùúrù lèèyàn máa ní. Ibikíbi tí èèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn tẹ́lẹ̀ rí pé àwọn kan ti ń kó sí lórí wọn ti ń kó sí lọ́pọlọ. Ìgbà mí kẹ̀dẹ̀rẹ́ kò sẹ́ni tó ń kó sí àwọn èèyàn wa lọ́pọlọ o àwa ni ká yẹ wá ara wa wò. Òótọ́ ni mo sọ mo sì ń sọ tàwọn actress méjì tí wọ́n pè wọlé mi ò bu anybody mo fi ń ṣe example ni. Lọ́lá Ìyábọ̀ Òjó àti àǹtí Lọ́lá Àlàó gbogbo tán ní ṣó tó ń bọ̀ yẹn èèyàn kan ń bínú ògo kò sẹ́ni tó ń bínú ògo àwa ni ká yẹ iṣẹ́ ọwọ́ ara wa wò. Báwọn ẹlòmíì náà ṣe máa sọ ní pé ogun ni èṣù ni ṣùgbọ́n nígbà mìíràn ọmọ ẹ̀dá ni kó kíyèsára. I know you love you fancy Genesis like your father your brother but it takes the wisdom of God. Ọgbọ́n Ọlọ́run lèèyàn fi ń win ní heart èèyàn. Ọgbọ́n Ọlọ́run mo lè dá ọgbọ́n Ọlọ́run ìrírí ni mo fi ń sọ̀rọ̀ ẹ́. Bíyàn dẹ́ ní sùúrù gbà mí náà tí ò bá padà dòun Ọlọ́run mọ̀ sí bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn. Ẹ jẹ́ ká máa fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run. Ọkùnrin ni okú yẹn kò sí bọ́ọ̀ bá ṣe Ọlọ́run ẹ rí wọn ò ní dáhùn kò sí bọ́ọ̀ bá ṣe wá ẹ fi sùúrù tó ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé mọ́mí wa Aláṣàbí kì í gbọ́ kì í gbà ni wọ́n látàrí pé ìtara abiyamọ náà dẹ̀ ni wọ́n láwọn ò mọ dádì wa nínú Olúwa Genesis tẹ́lẹ̀. Wọ́n ní ìwọ omidan wa ló jẹ́ kó kìkì wọn kàn ó dẹ̀ ṣeé ṣe. Àìmọye àwọn tèmi náà ti ṣe irú ẹ̀ fún rí dáadáa látàrí ìfẹ́ tó jẹ́ pé wọ́n pàpà kọ̀yìn sí ìyàn ni. Báyé ṣe máa ń rí nìyẹn wọ́n máa ń fayọ̀ fọ́ gbogbo nǹkan. Ọ̀rọ̀ dádì wa nínú Olúwa kò gba ẹnu tèmi omi ni wọ́n fayọ̀ fọ́ o. Mi ò dẹ̀ blame Sọjí torí nǹkan tó pamọ́ ojú Ọlọ́run tó nígbà míì àwa ló yẹ ká yẹra wa wò. Ṣó ti yé wa? Ìgbà míì dẹ̀ lè jẹ́ lóòótọ́ ó lè jọ́ta ló ń gbógun ó lè jáyé ló ń kó sí yín láàrin lóòótọ́ ṣùgbọ́n sùúrù àtàdúrà ṣe bíbí kan náà níwà àti ìyàwó wọn ti wá. Ṣó ti pe ìyàwó ṣó ti fẹjọ́ sùn ìyàwó lónà táwọn ọkùnrin wá àwọn ọkùnrin lágídí náà wọ́n lè ní kí ìyàwó má tiẹ̀ dá ti rárá. Ìyàwó tó ti san dáórì ẹ̀ wọ́n lè ní kó ṣe báyìí ṣùgbọ́n ẹ lọ máa gbàdúrà kẹfọgbọ́n ṣe ní sùúrù ẹ dẹ̀ bá wa pé mọ́mí wa Aláṣàbí pé kó jọ for now kó jọ kó má tìrẹ̀tì ni máa yẹn bó tiẹ̀ ṣe pé àwọn ẹ̀rí tó dájú ni wọ́n ń sọ ẹ má jẹ́ ká máa ṣe bá ṣe tó Ọlọ́run náà ló fún wa ní agbára àti ipò ẹ jọ̀ọ́ ẹ jẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run kó tó ẹ má jẹ́ ká máa ṣe bá ṣe tó ní gbogbo ìgbà lóòótọ́ téèyàn bá ro dídùn ìfọ̀yín ahọ́ra dé egun ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ìyá mi Bukky Jesse jọ̀ọ́ nítorí Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ ó lè má jẹ́wọ́ náà ló rán màmá Aláṣàbí iṣẹ́ káwọn kan máa fi tìtara bí amọ́ ṣùgbọ́n pé wọ́n bá wọn sọ̀rọ̀ Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àfẹ́gùn òtòlótó ọ̀rọ̀ yìí agídí ò le tó ẹ jọ̀ọ́ Ọlọ́run àrùn nǹkan tèmi Adídì Olú tí mo ní kí n sáré sọ fún wa nìyẹn ìyá àfi Bukky Jesse Ọlọ́run á dúró ti ojú òní ti dádì wa Genesis ojú òní ti mọ́mí Aláṣàbí ojú òní ti Sọjí ojú òní ti gbogbo wa ojú òní ti èmi náà. Thank you guys. I gotta go. Subscribe and share. Love you Adídì Olú Media Channel and Foundation. Love you. Ẹ jẹ́ ká wà ní ìrẹ́pọ̀. Ire o.